Good afternoon. Here is the World News at noon on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wales Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. Federal government warns Nigerians in South Africa over planned protests. Tunisian protesters demand press freedom over detained journalists. Italy Prime Minister Meloni calls for NATO unity amid tensions over Spain. 2 children die in Wolverhampton house fire. In the very exciting world of sport, NFF enforces deadline for States Federation Cup finals. Those are the headlines, now the news in detail. The federal government has advised Nigerians living in South Africa to remain cautious ahead of further anti-foreigner protests, noting that the warning followed a circular from the Nigerian Consulate General in Johannesburg dated April 22, 2026. The Nigerian Diaspora Commission, NIDCOM, led by Abike Dabiri Irewa, stated that recent demonstrations in East London, Cape Town, Durban and KwaZulu-Natal had turned violent, resulting in looting, property damage and injuries. The commission added that intelligence from the consulate indicated more protests are expected at Gauteng province between April 27th and 29th, as demonstrators planned to pressure the South African government over the presence of foreign nationals. NIDCOM urged Nigerians to avoid confrontations, refrain from engaging protesters, and monitor local media for updates, while also advising them to remain law-abiding. It further recommended that Nigerian businesses consider closing their shops on Freedom Day, April 27, and possibly through April 29, due to the risk of attacks on foreign-owned businesses. The Kogi state government has assured residents of its commitment to providing support and an enabling environment to eliminate malaria, stating that it is ready to demonstrate the political will needed to end the disease. The Commissioner for Health, Kogi State, Dr. Abdulaziz Adeza, made this known yesterday through the Permanent Secretary, Maji Enoch, during a media parley organized to mark the 2026 World Malaria Day. He added that the administration maintains an open-door policy to ensure the success of malaria elimination programs across the 3 senatorial districts, while also commending the media for raising awareness on prevention and treatment. Meanwhile, the director of the Malaria Elimination Program, Dr. Stephen Ake, disclosed that free testing, treatment and distribution of malaria commodities were ongoing in all 239 wards across the state and appealed for increased financial support from partners. Dozens of people gathered outside the headquarters of the Tunisian Journalists Union in Tunis yesterday to demand press freedom and call for the release of detained journalists Mourad Zeghidi and Boren Bassias. According to reports, the protesters expressed concern over a sharp decline in media freedom in the country. Reports disclose that Zeghidi and Boren have been in detention since 2024 and were initially convicted for spreading false before later facing charges of money laundering and tax evasion, with a 3.5-year sentence issued in January and an appeal set to resume next week.
Tunisian political activist Hama Hamam also warned that the situation reflected a broader attempt to establish authoritarian rule. Rights groups and NGOs have continued to express concern over deterioration of freedoms in Tunisia since President Kais Saied assumed full executive powers in 2021. Italian Prime Minister Giorgia Meloni has urged the North Atlantic Treaty Organization, NATO allies, to remain united following reports that the United States is considering action against Spain over its refusal to support operations against Iran. It was gathered that the Pentagon had outlined possible punitive measures, including the suspension of Spain from the alliance, although NATO rules do not allow for suspension or expulsion of member states. U.S. President Donald Trump was reported to have repeatedly criticized some allies for not contributing to the Iran war, describing them as a betrayal, particularly as France, Spain, and Italy declined to grant U.S. military aircraft access to their airspace and bases. Meanwhile, the European Union is expected to present a plan outlining how its mutual defense clause would operate in the event of an attack, as Meloni emphasized that NATO remains central to Europe's defense, but that European countries must take greater responsibility of their own security. Police have launched investigation after 2 young children died in a house fire in Wolverhampton late yesterday. According to authorities, firefighters entered the burning building and rescued the children, but they were later pronounced dead at the scene despite emergency efforts. Emergency services reported that 2 other children and a woman had already escaped the house before responders arrived and were checked at the scene but did not require hospital treatment. Ambulance officials stated that medics attempted advanced life support on the 2 children after they were rescued, but both were confirmed dead shortly afterwards. In the ever exciting world of sports, the Nigeria Football Federation (NFF) directed all states and Federal Capital Territory to conclude their President Federation Cup finals this weekend, warning that failure to comply will attract sanctions. The Federation stated that the directive applies to all states except Lagos, which was granted an exemption after formally requesting it due to unavailability of its venue. It added that all state football associations are expected to complete their fixtures within the stipulated time frame ahead of the national stage, stressing that strict compliance is mandatory and that defaulting states would face financial penalties of 1 million naira. That's it on the World News at noon. Before we end the news, here are the highlights. Federal government advised Nigerians living in South Africa to remain cautious ahead of further anti-foreigner protests. That warning followed a circular from the Nigerian Consulate General in Johannesburg dated April 22, 2026. Dozens of people gathered outside the headquarters of the Tunisian Journalists Union in Tunis yesterday to demand press freedom and call for the release of detained journalists Mourad Zaghidi and Boren Bassies. Italian Prime Minister Giorgia Meloni urged the North Atlantic Treaty Organization allies to remain united following reports that the United States is considering action against Spain over its refusal to support operations against Iran. Police launched an investigation after 2 young children died in a house fire in Wolverhampton late yesterday. And in sports, Nigeria Football Federation directed all states and Federal Capital Territory to conclude their President's Federation Cup finals this weekend, warning that failure to comply will attract sanctions. The bulletin was compiled and edited by Kemisola Williams.
Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And you can also listen to us live via our website on www.wellsradio893.com. For eyewitness account, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. I am Toluwaleke Ali. Thank you. God bless you. Filẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Àkójọpọ̀ ìròyìn wọ́n béèrè fún òmìnira àwọn oníròyìn lórí àwọn oníròyìn kan ilé tí wọ́n fi sínú àhámọ́. Olórí ìjọba ìlú Italy Meloni ló ti pè fún ìṣọ̀kan láàrin àjọ NATO látàrí ohun tí ń ròkè lórí ọ̀rọ̀ ìlú Spain. Àwọn ọmọdé méjì ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó wáyé nílé kan nílùú Wolverhampton. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, àjọ tí ń ṣàbójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè Nàìjíríà ìyún àjọ NFF ó ní wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àti ìgbéró gbèdéke ọjọ́ eléyìí tó yẹ fún àṣekágbá ife ẹ̀yẹ ìpínlẹ̀. Wáyé o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ni wọ́n ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tẹ̀dó sílùú South Africa lámọ̀ràn láti rìn pẹ̀lú ìṣọ́ra ṣáájú ìwọ́de lòdì sí àwọn àjèjì tó jẹ́ ààrẹ pẹ̀lú ìtọ́kasí wípé ìkìlọ̀ ọ̀hún ó tẹ̀lé àkọ́ránṣẹ́ kan tó wá láti iléeṣẹ́ aṣojú Nàìjíríà nílùú Johannesburg eléyìí tó gbé ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026 lérí. Àjọ tó ń rí sọ́rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun àti lẹ́yìn odi ìyún àjọ NIDCOM tí Àbíkẹ́ Dábírére wà léwájú wọn ọ̀nà ṣàlàyé ọ̀rọ̀ lórí irú àfihàn bẹ́ẹ̀ tó ti wáyé láìpẹ́ yìí lápá ìlà oòrùn ìlú London, nílùú Cape Town, ní Durban àti nílùú KwaZulu Natal tí àwọn tí wọ́n fi pé ìgbésẹ̀ náà ó padà já sí ti rògbòdìyàn tó sì yọrí sí ìbàjẹ́ àwọn dúkìá tó ń ti ìpalára. Àjọ ọ̀hún wọ́n tó fi kún pé àwọn ohun tí wọ́n rí gbọ́ ó ṣàfihàn pé ìfẹ̀hónúhàn ọ̀hún o eléyìí tí wọ́n ń retí ó ṣeéṣe kó wáyé lágbègbè Gauteng láàrin ọjọ́ 17 sí ọjọ́ 29 oṣù kẹrin bí àwọn olùfẹ̀hónúhàn náà mọ̀ tí ń ṣètò àti fúngun mọ́ ìjọba ìlú South Africa lórí ìdúró àwọn àjèjì lórílẹ̀‐èdè wọn. Àjọ NIDCOM wá rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti yẹra fún irú ìdojúkọ ọ̀hún kí wọ́n sì má dá sí ọ̀rọ̀ àwọn olùfẹ̀hónúhàn náà àti pé kí wọ́n mójútó ìròyìn lórí bí nǹkan bá ṣe ń lọ tí àwọn oníròyìn abẹ́lé sì ń gbé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n jẹ́ ẹni tí ń tẹ̀lé òfin àti ọ̀rọ̀ lórí báwọn oníṣòwò ilé tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ń gbèrò láti ti ilé ìtajà wọn pa 27 oṣù kẹrin sí ọjọ́ 29 nítorí ewu eléyìí tó rọ̀ mọ́ ìkọlù tó ṣeé ṣe kó wáyé síbi ìṣòwò eléyìí tó bá jẹ́ ti àwọn ààrẹ ìyún àwọn àjòjì tí kì í ṣe ará ìlú ọ̀hún níbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Kogi náà ti ṣe ìfidánilójú fáwọn ará ìlú ọ̀hún pé ìjọba farajìn lórí pípèsè àtìlẹ́yìn àti àyíká ilé tó yẹ láti lè gbógun ti àìsàn ibà pẹ̀lú ọ̀rọ̀ lórí ìṣetán láti ṣàfihàn ohun tí wọ́n nílò láti fòpin sí àìsàn náà.
kọmíṣánná fún ètò ìlera ìpínlẹ̀ Kogi dókítà Abdulaziz Adeiza ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lánàá òde yìí nípasẹ̀ akọ̀wé àgbà Maji Enoch lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ètò eléyìí tí wọ́n fi ṣàmì àyájọ́ àìsàn ibà lágbàáyé tọdún 2026 ó wá fi kún ọ̀rọ̀ wípé ìjọba òun wọ́n ṣe àbójútó àti ìmúdúró àwọn ìlànà láti fi rí àrídájú àṣeyọrí ètò ìparí àìsàn ibà níbùtòrò àwọn agbègbè elétò òdìbò aṣòfin mẹ́ta nígbàtí ó tún ń gbóríyìn fáwọn iléeṣẹ́ ìròyìn lórí ìpolongo wọn káàkiri lórí ìdènà máìsàn náà tó ń ti ìtọ́jú rẹ̀. ẹ̀wẹ̀ ọ̀gá àgbà fún ètò ìparun àìsàn ibà ọ̀hún dókítà Stephen Ake ó wá ṣàfihàn ọ̀rọ̀ lórí àyẹ̀wò ọ̀fẹ́ tó fi mọ́ ìtọ́jú àti ìpínjáde àwọn ohun èlò tó yẹ fún ìdènà mọ́ ibà tó ti ń lọ lọ́wọ́ láwọn wọ́ọ̀dù tí í ṣe òjìlénígbàdínọ̀kan níye níbùtòrò gbogbo ìpínlẹ̀ ọ̀hún tó ń ti ìṣèpẹ̀ tó ń ṣe fún àfikún ìṣúná ìyún owó ìrànwọ́ àtìlẹ́yìn látọ̀dọ̀ àwọn alábàáṣe wọn. ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n ti péjọ bí ìbà síwájú olú iléeṣẹ́ ẹgbẹ́ àwọn akọ̀ròyìn Tunisia ní Tunis lánàá òde yìí láti béèrè fún òmìnira àwọn oníròyìn àti ìpè fún ìtúsílẹ̀ àwọn oníròyìn méjì Mourad Zegidi àti Boren Bizais tí wọ́n fi sínú àhámọ́ gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn. Àwọn olùfẹ̀hónú ọ̀hún ni wọ́n ń ṣàfihàn ìkọlóminú wọn lórí ìjáwálẹ̀ nínú òmìnira àwọn oníṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè ọ̀hún. Ìròyìn wá ṣàfihàn pé Zegidi àti Bizais wọ́n ti wà nínú àhámọ́ látọdún 2024 tí wọ́n gbé wọn fún pé wọ́n ń ṣe ìpínká ayédèrú ìròyìn tó jẹ́ ìròyìn òfegè kó tóó di pé wọ́n tún fẹ̀sùn lílo owó ní pọ́npọ́ àti ìpàdé owó orí kàn wọ́n tó fi mọ́ ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 3 àtààbọ̀ eléyìí tó wáyé lóṣù kínní tó ń ti ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí wọ́n ṣètò pé kó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ajàfẹ́tọ̀ọ́ òṣèlú Tunisia Amahama ó wá sọ̀rọ̀ lórí ìkìlọ̀ rẹ̀ pẹ̀lú bí nǹkan ti ń lọ tó ṣàfihàn ìgbìyànjú àti ṣe ìdásílẹ̀ àṣẹ apàṣẹwàá. Àwọn ikọ̀ ajàfẹ́tọ̀ọ́ tó fi mọ́ àjọ tí kìí ṣe ti ìjọba ni wọ́n wá ń tẹ̀ wájú láti máa ṣàfihàn ìkọlóminú wọn lórí bí nǹkan ti ń burú sí lọ lórí ọ̀rọ̀ òmìnira ẹ̀tọ́ ẹni nílùú Tunisia láti ìgbà tí ààrẹ Kais Saied tó ti gbapò agbára tó ń ti àṣẹ lọ́dún 2021. Olórí ìjọba ìlú Italy Giorgia Meloni ló ti ń rọ àwọn alábàáṣe àjọ ọmọ ogun àwọn orílẹ̀-èdè 12 tó ń pè ní NATO láti wà nínú ìṣọ̀kan lẹ́yìn ìròyìn kan eléyìí tó pé orílẹ̀-èdè Amẹ́ríkà ń gbèrò láti gbé ìgbésẹ̀ lòdì sílùú Spain lórí ìkùnà wọn láti ṣàtìlẹ́yìn ìgbésẹ̀ tó ń ti iṣẹ́ wọn lòdì sí Iran. Ìròyìn gbé pé olú iléeṣẹ́ àwọn aláàbò ìlú Amẹ́ríkà tó ń pè ní Pentagon wípé wọ́n ti ń ṣe ètò ìgbésẹ̀ ìbáwí wọn tó fi mọ́ ìdádúró ìlú Spain fún ìgbà díẹ̀ nínú ìgbìmọ̀ alájọṣe ọ̀hún bó tilẹ̀ jẹ́ pé òfin àjọ NATO kò fààyè gbárù ìdádúró onírọ̀kúnlé bẹ́ẹ̀ tàbí ìyọkúrò ìlú tó bá jẹ́ lára ọmọ ẹgbẹ́ wọn. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí Donald Trump ó ní ìròyìn tí wàá gbé ní tẹ̀léńtẹ̀lé lórí ìbò ẹnu àtẹ́lù tó ṣe sáwọn ìgbìmọ̀ alábàáṣe kọ̀ọ̀kan fún àìdásí wọn lórí ogun tí ń lọ pẹ̀lú ìlú Iran tí sì ń ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ pàápàá jùlọ bí France, Spain àti Italy bọ́n ti kọ̀ láti fún ọkọ̀ òfurufú ìjagun àwọn ọmọ ológun Amẹ́ríkà láǹfààní láti wọ bùbá ayé òfurufú wọn. Wàyí àjọ Europe ni wọ́n ń retí láti ṣe àfihàn àwọn ètò lórí ààbò lákòókò ìkọlù bí Meloni bí ti ń ṣe àtẹnumọ́ pé àjọ NATO sì dúró bí gbùngbùn ààbò Europe ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè Europe wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ojúṣe alágbára fún ààbò wọn. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn lẹ́yìn tí àwọn ọmọ léńjẹ méjì tí wọ́n gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó mú ilé nílùú Wolverhampton lánàá òde yìí. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ẹ̀bọn ti fi léde, àwọn panápaná wọnú ilé náà eléyìí tí ń jó ọ̀hún tí wọ́n sì lọ́ọ́ dóòlà àwọn ọmọ náà ṣùgbọ́n wọ́n padà pé àwọn ọmọ ọ̀hún ti padà dòkú pẹ̀lú akitiyan àwọn ikọ̀ eléṣe pàjáwìrì.
àwọn oníṣẹ́ pàjáwìrì ọ̀hún wá fìròyìn léde lórí àwọn ọmọ méjì mìíràn tó ń ti arábìnrin kan eléyìí tí wọ́n mórí bọ́ nínú ilé náà káwọn oní èsì pàjáwìrì ó tó débẹ̀ pẹ̀lú bó ti ṣàyẹ̀wò fún wọn níbẹ̀ tí wọn kò sì nílò ìtọ́jú ilé ìwòsàn. àwọn aláṣẹ ọkọ̀ tọ́jú ilé ìwòsàn ọ̀hún wá sọ̀rọ̀ lórí ìgbìyànjú àwọn onítọ́jú pẹ̀lú ẹ̀rọ ìrànwọ́ láti lè máa mí fi láǹfààní àti jìjàdù ẹ̀mí ẹni eléyìí tí wọ́n lò fún àwọn ọmọ méjèèjì lẹ́yìn tí wọ́n ń dòòlà wọn tán ṣùgbọ́n wọ́n padà jẹ́rìí sí pé wọ́n dágbére fún ayé láìpẹ́ lẹ́yìn náà. ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé sọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè nàìjíríà ìyẹn àjọ NFF náà ti darí gbogbo ìpínlẹ̀ tó fi mọ́ olú ìlú wa FCT láti parí ìdíje àṣekágbá ife ẹ̀yẹ ààrẹ orílẹ̀-èdè yìí lópin ọ̀sẹ̀ yìí pẹ̀lú ìkìlọ̀ wípé ìkùnà láti tẹ̀lé ìgbésẹ̀ ọ̀hún yóò ṣe ìfàmọ́ra ìbáwí. àjọ ọ̀hún wá tọ́ka sí pé ìgbésẹ̀ náà ó jẹ́ fún gbogbo ìpínlẹ̀ yàtọ̀ sí ìpínlẹ̀ Èkó nìkan tí wọ́n fún láǹfààní lórí bí wọ́n ti yọ wọ́n kúrò lórí ìtẹ̀lé òfin ọ̀hún lẹ́yìn ìbéèrè tí wọ́n ṣe nítorí àìsí gbọ̀ngàn nílẹ̀. wọ́n wá fi kún pé gbogbo ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìpínlẹ̀ wípé kí wọ́n parí ìdíje wọn láàrin àkókò tí wọ́n fún wọn dà pẹ̀lú àtẹnumọ́ bí ìtẹ̀lé ìlànà náà bó ti pọn dandan. ìpínlẹ̀ eléyìí tí ó bá sì rúfin wọn pé yóò mọ kojú ìbáwí owó ìtanràn eléyìí tí ṣe mílíọ̀nù kan náírà. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ìjọba àpapọ̀ gba àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà tó ń gbé nílùú South Africa lámọ̀ràn láti ṣọ́ra ṣáájú ìwọ́de ìfẹ̀hónúhàn lòdì sí àwọn ààrẹ tó jẹ́ àjèjì nílùú ọ̀hún. wọ́n tọ́ka sí eléyìí tó tẹ̀lé àkọ́ránṣẹ́ kan tán rí gbà láti iléeṣẹ́ aṣojú nàìjíríà tó tẹ̀dó sí Johannesburg tó gbé ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2026 lérí. ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn ló ti péjọ síwájú ìta olú iléeṣẹ́ ẹgbẹ́ àwọn oníròyìn ìlú Tunisia ní Tunis lánàá láti béèrè fún òmìnira àwọn oníròyìn tó ń ti ìpè fún ìtúsílẹ̀ àwọn oníròyìn méjì tó wà ní àhámọ́ tí í ṣe Murad Zegidi àti Borin Boizais. olórí ìjọba ìlú Italy Giorgia Meloni ló ti ń rọ àwọn alábàáṣe àjọ NATO wípé kí wọ́n wà nínú ìṣọ̀kan lẹ́yìn ìròyìn tó ní í ṣe pẹ̀lú èrò ìgbésí orílẹ̀-èdè Amẹ́ríkà lòdì sílùú Spain lórí ìkùnà láti ṣàtìlẹ́yìn nínú ìjà wọn lòdì sílùú Iran. àwọn ọlọ́pàá wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lẹ́yìn tí àwọn ọmọdé méjì kan jáde láyé nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó wáyé nílùú Wolverhampton lánàá. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé àjọ tó ń ṣàbójútó ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè nàìjíríà ìyún àjọ NFF ó ní wọ́n ti darí gbogbo ìpínlẹ̀ àti FCT láti parí ìdíje àṣekágbá tí fi ẹ̀yẹ ààrẹ orílẹ̀-èdè yìí lópin ọ̀sẹ̀. ìkùnà láti tẹ̀lé yóò ṣe ìfàmọ́ra ìgbésẹ̀ ìbáwí. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní. àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com fún àwọn ìròyìn eléyìí tí ó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ kàn sí wa lé lórí ẹ kàn sí kúlù kóròyìn ìjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000. oyè ọlọ́run adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.